Àrẹ̀mú Àlùsọ́wì bàbá Mahmudu bàbá Mahmuda ọkọ Tawakat tó ń ṣọjọ́ bí lónìí ọmọ wọn nípínlẹ̀ Kwara Dáúdù Àrẹ̀mú o ọdọọdún ní lásògùn ọdọọdún ní ìrèké ń sọgbọ̀n ọdọọdún lèwe abíyáyá ń sọ àádọ́ta ọdọọdún láwọn mọ̀rí ọ̀tọ̀rọ̀ ọdọọdún lè wùrà wà Àrẹ̀mú Erin o ọmọ Mahmudu Àyìnlá Erin Àrẹ̀mú Erin ọmọ Àlímọ́tù Àjọkẹ́ Erin jogún ọ̀la ẹlẹ́rọ̀ọ́dẹ́ Àrẹ̀mú Erin o ọmọ wọn nílọrin Àfọ̀njá ọmọ wọn nílùú tí ò lẹ́gùn ẹ̀kí ìlú lágbàjì kéwú ni wọ́n ń ké nílé bàbá tó bí ọlọ́mọ Àrẹ̀mú Erin ọmọ mọ́lẹ́wọ́ ọmọ ládẹ́rin ọmọ Erin lálọ́ ọmọ èjìdí àlọ́ ọmọ Erin tí ń fọlá mí ọmọ Erin tí ń fọlá yagi ọmọ tẹ̀là ọmọ onígbọ́ ẹ̀wù ọmọ àgànní Erin ọmọ olùpọ̀ ọmọ àgànjú ọmọ ọ̀ranyàn ọmọ agogo ọjà ọmọ òrùbọ kíjà ọ̀sẹ̀ ìjà ọ̀sẹ̀ bẹ́ẹ̀ ni wọ́n sinmi ẹbọ rú ọmọ ọba jọmíjọmí ọmọ ọba rọ̀ǹpọ̀tọ̀ mo ní ìwọ lọmọ ọba ṣọ́pàṣán ọmọ dìgbòlùjà ọmọ ọba kárò ọmọ ọba ọ̀yọ́lẹ̀ ọmọ ògẹ́rọ̀kọ níwọ̀ ó ti ṣọdún èyí náà ó ṣèmí ìtayàtọ̀ ọmọlọ́lá ẹlẹ́dùà